bá wà ní ayé yìí bí ò bá mọ bí a ti ń dúpẹ́ ó yẹ kẹ́ ẹ sọ fúnra ẹni bẹ́ẹ̀ pé kò yẹ kò tọ́ sí láti wà ní ayé torí pé ẹni tá a bá ṣe lóore bí ò bá dúpẹ́ bí ọlọ́ṣà kẹ́rẹ̀ ni lọ́ni ẹni tá a sì ṣe lóore ẹgbẹ̀fà dúró ẹni bẹ́ẹ̀ bí ò bá dúpẹ́ ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ó pàdánù ìdí ni torí pé ẹni tá a bá yá lówó tí ò bá san tàbí ṣùgbọ́n kan ò sí níbẹ̀ ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé bá a bá fúnra ẹni bẹ́ẹ̀ lọ́mọ kò ní ṣànà ẹ káàárọ̀ ẹ tún kojúmọ́ ságbélé wa kàkà tán láàárọ̀ yìí rock city 101.9 fm nílùú àbẹ́òkúta òun lè ṣe rédíò eléyìí tẹ́tílù rọ̀ fẹ́ àti gbọ́ wa miltaudin matthew ogungbemi alabi ade olówórí àníkẹ́ òun náà ni orúkọ tèmi ẹ káàárọ̀ ẹ tún kojúmọ́ bó o ní wíkẹ́ndì yín sáàfíà ni. ẹ kú ojú mọ́ yàrá ẹni tá a ṣe lóore tí ò bá dúpẹ́ bírí wọ́n bá jẹ páńlá ẹ̀wò wọn dáadáa wọn ò ní ta yín ẹ̀jẹ̀ àmọ́ bá a ṣe ń dúpẹ́ aníkẹ́ àbdé yín náà rèé ayá dáadáa lọ́ọ̀dẹ ọkọ lóge wa pé ẹ kú ojú mọ́ láàárọ̀ yìí. ṣé wọ́n ní bí tí ò bá pẹ́ ni wọ́n ní ẹnìkan wọ́n ní kì í pẹ́sẹ́ fẹ́ẹ́ ni gẹ́jì rẹ gẹ́gẹ́ bí ara rẹ mo tí gbogbo wa tí a mọ̀ ń kà. ó wà ní koran náà ó wà ní ojú ọkàn fún ifá kan náà. ó wọ́n ló mọ gbogbo ẹ̀ kárí ilé ni sọ̀tún ṣòṣì. oyegun àti amẹ́sí àti àwọn gómìnà mẹ́rin míì wọ́n ti lọ fikùnlukùn pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè yẹn buhari ní ìlú london ní àná alánà ńlá tí àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú all progressives congress apc àti àwọn aṣáájú wọn tí wọ́n ti lọ fikùnlukùn pẹ̀lú ààrẹ muhammadu buhari yẹn ní ìlú london torí pé ààrẹ muhammadu buhari tẹ̀ gbàgbé ó wà nílùú london níbi tí ó ti ń sinmi fún ìlera ara rẹ̀ lánàá lánàá òun náà láti rí àwọn tí a kà á lẹ̀ yìí oyegun amẹ́sí àti àwọn gómìnà mẹ́rin níbi tí ọ̀rọ̀ náà ti jẹ jáde láti ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn àti ìgbóhùnsáfẹ́fẹ́ ìyẹn fẹmi adesina ló sọ bẹ́ẹ̀ lábújá lánàá ó ní rosa sokoroṣa ìyẹn gómìnà ti ìpínlẹ̀ imo ó lóun ló jẹ́ gẹ́gẹ́ bí agbẹnusọ tó sì sọ pé kódà nígbà tí ààrẹ muhammadu buhari tó rí àwọn ìṣeninú rẹ̀ dùn tó rẹ̀rìn músẹ́ tó sì lórí ọ̀fẹ́ àti gbà wọn lálejò pé òun tún láǹfààní láti rí àwọn ọmọ bàbá òun láti orílẹ̀-èdè nàìjíríà sokoroṣa wa sọ pé ó ní ìdí káwọn fi lọ síbẹ̀ ni pé káwọn tún lọ fojú gan ni káwọn ṣèdá wípé káwọn lè tún rí bí ara ààrẹ muhammadu buhari bó ṣe rí àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ààrẹ muhammadu buhari ó ní à ó lè dúró náà ó ní gbogbo ohun tó ń lọ lórílẹ̀-èdè nàìjíríà ó ní gbogbo ara tìmí alukara bíi àgẹrẹ ni ó ní gbogbo ẹ̀ náà mọ kúkú mọ̀ níbẹ̀ náà ló ti bẹ̀rẹ̀ sí bèrè lọ́wọ́ àwọn gómìnà tí wọ́n lọ́ọ́bẹ̀ ní kankan pé báwo ni ẹ ti ń ṣe ìpínlẹ̀ yín sí bákan náà ó tún bèrè lọ́wọ́ ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ yẹn rotimi amẹ́sí pé ọ̀rọ̀ rẹluwe bó o ló ti ń lọ ńgbà wa bí ààrẹ muhammadu buhari léèrè pé ẹ̀sà lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n ń sọ ọ̀rọ̀ kòbákùgbé sí ààrẹ muhammadu buhari bá rẹ́rìn ó laf ó rẹ́rìn ó wá ní sẹ́rí èrè ìbejì ẹni tó ń rìn òun ni kò jẹ́ káwọn kò ń bínú ó ní ẹ fi wọ́n lẹ̀ ó nítorí bẹ́ẹ̀lì náà sọ pé ẹ jẹ́ kí ọmọdé wá sí ọ̀dọ̀ mi torí àwọn ìjọba ọlọ́run ó wá sọ fún wọn pé ẹni ẹ̀ mọ̀ bá sẹ́yìn lọ ó ní kíní kan lèmi ó kàn sọ ni pé àdúrà ni mo gbà ẹ bá lè ríre mu àdúrà ni mo gbà o. ọ̀rẹ́ ìpínlẹ̀ èkó lèmi wà láàárọ̀ yìí kérédò àmọ́ àṣàánú wa ní ìṣe bí wọ́n ní ọmọ ẹni kú ó sàn jẹ́ ọmọ ẹni nù náà àtọmọ ẹni kú àtọmọ ẹni nù ewo náà ló sàn nù méjèèjì gbogbo ilé tẹ́ ẹ ti ń gbọ́ wa láàárọ̀ yìí àní fọwọ́ wa gbọ́mọ sí bẹ́ẹ̀ náà láàní ṣe àwọn ọmọ wa ò ní di àwátì láṣẹ ìtumọ̀rẹ̀ adelé ààrẹ orílẹ̀-èdè yìí yẹmi òsínbàjò ló ń fi dá gbogbo ọmọ orílẹ̀-èdè nàìjíríà lójú lánàá wọ́n ní ẹ̀yin sàrọ̀rọ̀ fi ọkàn balẹ̀ o ọníṣẹ́ rí àwọn akẹ́kọ̀ọ́ mẹ́fà àti àwọn ajínigbé tí wọ́n jí gbé ní ilé ẹ̀kọ́ modern college tó wà ní igbó ńlá ní ẹ̀pẹ́ ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún tá a wà yìí wọ́n ní wọ́n mọ̀ tó gbòmìnira wọn wọ́n ní àwọn pọ́ǹpọ̀ bá àwọn òbí àwọn ọmọ náà sọ̀rọ̀ pé kí wọ́n fi ọkàn balẹ̀ o wípé torí bàbá ìwé gangan lòun òun sì mọ̀ wípé kò dẹrùn lóòótọ́ kí òbí lajú ẹ̀ lẹ́ẹ̀kọ́ máa wá ọmọ kí ọmọ di àwáàrí kí wọ́n sì máa wá títí kí wọ́n máa rè ṣùgbọ́n wọ́n ní ẹ jẹ́ kí gbogbo wọn kún fún àdúrà wípé torí ọmọ àwọn ọmọ náà ń kọ́ wọ́n di rírí láṣẹ èdèmàrè àwọn ọmọ akẹ́kọ̀ọ́ mẹ́fà tí wọ́n jí gbé nílé ẹ̀kọ́ tí ó wà ní igbó ńlá ní ẹ̀pẹ́ òsínbàjò ó ti fi ọkàn àwọn òbí wọn balẹ̀ àti gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè nàìjíríà wọ́n ní ọmọ àtó délé wọn láìpẹ́ láìjìnà pé àwọn gan àwọn ò sùn
àwọn owó lórí ọ̀rọ̀ àwọn ọmọ náà báwọn sì mọ̀ wípé wọ́n di rírí lọ́ṣẹ̀ ìdùmọ̀rẹ́. Olórí kọkọrin kan ọba bí léèrè kí báwo ló ti kọrin ní ẹja mọ ọba wọn sọ. Wọ́n sì wá ìdájẹ́ mọ́ o, ẹja mọ́ ọba wọn sọ. Báyìí sì lè ṣe. Ajọ ṣe náà ni. Gẹ́gẹ́ bí olórin ìyẹ́bó ti kọ́, wọ́n ní ògùn ní méjì náà ni ó mọ̀ di ẹ́ẹ̀ta torí pé wọ́n ti fún àwọn olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti fún wọn ní orúkọ míì. Wọ́n ní ọ̀daràn inú òṣèlú, òun náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹni tó ti gbà kan rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí, ọmọ olóko òdùrú, ọmọ ajífẹ́pẹ́ ṣeré, olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, òun náà ló sọ bẹ́ẹ̀ lánàá. Ó ní ọ̀daràn inú òṣèlú, òun ni ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní mo tún fún wọn ní orúkọ míì. Ẹ wá gbọ́ ohun tí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ níbi tí ó ti ń bá wọn darapọ̀, tó ti jẹ́ alága níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ọgọ́rùn-ún ọdún fún ilé ìjọsìn eléyìí tó jẹ́ ti African tó wà ní àpapá tó wà ní agége ìyẹn ní ìlú Èkó. Ọbásanjọ́ ní ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú tá a ní, kódà lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ó ní àwọn tí wọ́n wà nú ọ̀rọ̀ ẹ̀sìn ẹlòmíì inú wọn kìí ṣe ìgbàgbọ́, kìí ṣe mùsùlùmí, bẹ́ẹ̀ kìí ṣe oníṣẹ̀ṣe, yóò sì mọ pera rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó gba Ọlọ́run gbọ́. Ó ní mo wá sọ fún onígbà tí mo wà gẹ́gẹ́ bí ààrẹ ìyẹn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní mo kó àwọn kan mọ́ra tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn kan wà nú wọn tó jẹ́ pé wọ́n da, àwọn kan sì wà tó jẹ́ pé ọ̀daràn pajagi, òun náà ni wọ́n, tó sì jẹ́ pé ńṣe ni wọ́n fi ọwọ́ bojú. Olóburú jáì orílẹ̀-èdè Nàìjíríà, ó ní kò kú ní ìbàjẹ́. Ó ní nítorí wípé ọmọdé ní ṣìlè méjì ńlé, ó wá ránṣẹ́ sí èṣù pé kó wá ṣeré fóun. Ó ní ṣe mọ̀ pé sísìn fíìmù ni, kò ní dú òwò tán. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú wa, ọ̀daràn inú òṣèlú, òun náà kúkú ni wọ́n. Ẹ mọ̀ ṣọ́ra fún wọn. God bless Nàìjíríà. Ẹ mọ̀ orílẹ̀-èdè irú, torí pé ẹ̀yin ò sí ń bẹ̀ ń gbà wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe, ṣùgbọ́n ẹ má wàá balẹ̀. Somebody tún lè ṣe. Somebody balẹ̀. Kí ni ká ṣe pẹ̀lẹ́ yìí sí ìfàn wíwí bílíwí? Ṣùgbọ́n wọ́n kọ̀ wọ́n láwọn ò ní gbọ́. À ń jẹ́ kúrú kó tán láwọn ìṣẹ̀lẹ̀ àwọn kan tó ń gbọ́wọ́ ẹ̀ sí kọ́bọ̀ òkè ṣàánú wa. Ọkùnrin kan rèé, ọmọ ọdún 31 síkìrù Ọdẹ́jídé, òun lọ́wọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti tẹ̀ báyìí látàrí wípé ó fi tipátipá ti kùkù já ìbálé ọmọ ọdún 13 ọmọ obìnrin kan. Eléyìí wá ní agbára báyìí. Ẹni tó jẹ́ alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Abimbola Oleyemi, òun ló sọ wípé ẹni tí ìyàwó tí ọkùnrin náà ti fẹ́ tẹ́lẹ̀ òun ni ó wá fi ẹjọ́ ìṣẹ̀lẹ̀ ọ̀hún sùn ní iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Sango ní Ọ̀tà nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Òun ló ti ń sọ wípé ó ní ẹ wò ó, ọmọ náà máa ń wá sí ilé àwọn ní Ìjẹ̀ṣà tẹ̀dó ní agbègbè ìlú Èkó. Òun ló wá sọ wípé níṣe ni arákùnrin yìí ló fi tipátipá já ìbálé rẹ̀ láti inú oṣù kejìlá ọdún 2016. Ṣùgbọ́n arákùnrin náà ó ti wà ní akóló àwọn ọlọ́pàá báyìí tó ti ń wò pakopako. Ẹni tó bá ṣe ohun tẹ́lẹ̀ kan ò ṣe rí. A sì mọ̀ bá wọn sọ pé pé ẹranko ló yẹ ká mọ̀ pé mú àwọn èèyàn báyìí. Ó yẹ kó máa bá wa bí mú ìfọ̀kànlá. Ọmọ pé bí ọ̀pọ̀lọ́ bá wẹ̀mí tútù bá ṣe lọ́wọ́ gbọ́ná ló mọ̀ pé ilé ayé pé méjì. Òun náà gbọ́dọ̀ ilé ayé pé méjì báyìí. Àwọn gómìnà ní gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ó ṣe ìpàdé papọ̀ bí mẹ́fà ọ̀hún. Wọ́n ò mọ fojú wo ara wọn láàárọ̀ yìí náà ni. Ìpínlẹ̀ Ògùn náà ni yóò sì ti wáyé. Ní ìpínlẹ̀ Ògùn lónìí, gangan sọ kùtùkù sí wo, àmọ́ kìí ṣe nílé amọ́dé nìkan ṣo. Wọ́n sọ pé gangan sọ yóò sọ ní ẹgba àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn lónìí. Ibi tí a ti rí gómìnà ìpínlẹ̀ Ògùn ìyẹn Aṣòfin Àgbà Ìbíkúnlẹ̀ Amọ́sùn tí ó mọ gba àwọn gómìnà mẹ́fà tó wà ní ẹkùn gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí tí ó mọ gbà wọ́n lálejò, tó sì jẹ́ pé àwọn mẹ́fẹ̀ẹ̀fà wọn ó jọ jókòó ní ráńtẹ́bù ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́. Òun jẹ́ ká dìde mọ̀ pé ó ní Adébólà Adéìfẹ́ tó jẹ́ ọ̀kan lára àwọn alábòójútó ní ìpínlẹ̀ Ògùn náà ló sọ bẹ́ẹ̀ jáde. Lára àwọn gómìnà tí wọ́n sì wà ńbẹ̀ náà láti rí Akínwùmí Ambọ̀dé ti ìpínlẹ̀ Èkó, inú wọn náà láti rí Rotimi Akérèdọ́lù ti ìpínlẹ̀ Ondo, Rauf Arégbèsọlá ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Ajimobi Abiola láti ìpínlẹ̀ Ọ̀yọ́, àti Bọ̀dá Pétérù Ayọ̀délé Fáyọ̀ṣe láti ìpínlẹ̀ Èkìtì ìyẹn Ògúlùtù, níbi tí gómìnà Ìbíkúnlẹ̀ Amọ́sù yóò mọ gbà wọn lálejò. Ó bá di mélòó, wọ́n di mẹ́fà, wọ́n mójú ajé, wọ́n fi kò ní sọ. Gbajúgbajà òṣèré ni, bàbá ni, yóò mọ lẹ́yìn, yóò mọ lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò mọ lẹ́yìn, ajá ti ele.
bàbá náà dágbére fáyé. Wọ́n kúrò nínú ayé ẹ̀ṣẹ́ òun òṣì, wọ́n fi ọ̀pá wọn lélẹ̀ lẹ́sẹ̀ olùgbàlà lánàá lẹ́ni ọdún mẹ́rìndínláàádọ́rùn-ún ni bàbá sọ wípé ó dìgbà ó ṣe fáyé ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ni bàbá padà síbi tán ti wá. Àwọn tó jẹ́ àkọ́bí bàbá náà ni ó ní ẹ wò ó olóṣe ni láàánú pé bí àbúrò mi ṣe pè mí pé bàbá mára bàbá ṣẹ́ṣe òye lòún tẹ́kọ̀ọ́ létí kí ẹjẹ́ sáré lọ wo bàbá mi pé mi àti wọ́n sì sọ̀rọ̀ ìjẹta oníjẹta pé ṣùgbọ́n nígbà tí wọ́n fi débẹ̀ lòún rí pé òkú bàbá òun lòún bá ńlẹ̀ tí bàbá ti padà relé. Kódà gómìnà ìpínlẹ̀ Ogun aṣòfin àgbà ìbíkunlé Amọ́sùn àwọn náà sọ̀rọ̀ wọn ní bàbá Adéfáyọ̀ Fálétí jẹ́ bàbá àgbà gidi ẹni tó jẹ́ wípé ó ṣe fi ọ̀rọ̀ lọ ní bàbá ìkékọ́lọ́ kó tẹ̀wọ̀n sí afẹ́fẹ́ rere bẹ́ẹ̀ náà nìkan náà ọmọ ẹ̀ náà ni bí bàbá ṣe gbàdúrà òwúrọ̀ tán wọ́n mẹ̀kọ́ ni bàbá bá ní kọ́lọ̀ ń pèsè ẹnìkan tí yóò máa delédé àwọn bàbá torí ilé ayé yìí ti sún àwọn àwọn ọ̀run ti ń pè é àbọ̀rú àbọ̀ yìí bàbá àbọ̀ yìí bá ṣíṣe òun ìgbéyàwó bàbá yìí àwọn ènìyàn ní wọ́n dáhùn àwòyìṣọ̀fọ̀ kọ́lọ̀ ń tẹ́ bàbá sáfẹ́fẹ́ bí sàárọ̀ yìí ta mú wá tó bá dùn mọ́ yìí dáadáa ìyá tún pàdé láàárọ̀ lálágbára kábíyè sọ̀bẹ̀ lédò iléeṣẹ́ lédò tẹ ti ń gbọ́ wa yìí iléeṣẹ́ lédò alárùbárẹ́ káṣí ẹ̀bẹ̀rẹ̀ ni ó torí pé lọ́sẹ̀ yìí gbọ̀ngbò sọ kutukú ó sì wù gẹ́gẹ́ bá ti wí alábí àdé olówó orí àníkẹ́ òun náà ló pọ̀ ti mí ajé ògúngún ní sọ ajé ẹsẹ̀ mí náà ti pè ló ti ń bẹ̀ wá pé ká jẹ́ kó òun náà àníkè àdé ikàn rèé ayá dáadáa lọ́ọ̀dì ọkọ ló ní tí ọ̀gẹ̀dẹ̀ bá ti rọ̀ kò tún padà lé mọ́ ilé ayé wa yóò máa rọ̀ dẹ́dẹ́ dẹ́ni ó dìgbà.